àfẹ̀sì kí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kó má tẹ orílẹ̀-èdè yìí wọnú rà nítorí wípé òbítíbitì owó dọ́là ló tún fẹ́ yá ní ilẹ̀ òkèèrè báyìí o. Àwọn alásọtẹ́lẹ̀ wọ́n sì ti sọ tẹ́lẹ̀ wípé kí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan má ṣe dìbò fún ààrẹ Tinubu o. Ìjọba àpapọ̀ lábẹ́ ìṣàkóso ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó fẹ́ yá $1.5 billion láti ọwọ́ báńkì àgbáyé. Ìjọba àpapọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà tún ti fẹ́ yá bílíọ̀nù kan àbọ̀ owó dọ́là ìyẹn $1.5 billion láti ọwọ́ báńkì àgbáyé fún ìṣèjọba rẹ̀. Mínísítà ètò ìnáwó Wálé Ẹdùn ó ṣàlàyé pé ìjọba ti ń bá báńkì àgbáyé sọ̀rọ̀ lórí àtiyá owó fún ètò ìṣúná. Mínísítà ètò ìnáwó ó sọ̀rọ̀ yìí níbi ìpàdé tó ṣe pẹ̀lú àwọn àjọ IMF tó ń lọ lọ́wọ́ nílùú Marrakech lórílẹ̀‐èdè Morocco. Lẹ́yìn bí oṣù mélòó kan sẹ́yìn ni ìjọba kéde pé òun kò ní yáwó mọ́, wípé òun yóò ṣe ètò ìjọba òun pẹ̀lú owó tó bá ń wọlé ní abẹ́lé. Wálé Ẹdùn ní owó tó tó $1.5 billion tí ìjọba fẹ́ yá kò ní èlé lórí. Ní báyìí gbèsè tírílíọ̀nù 90 náírà ìyẹn 87 trillion naira eléyìí tí IMF sọ wípé kò pọ̀jù fún Nàìjíríà láti san. Mínísítà náà ní ìjọba yóò lo owó yìí fún ìdàgbàsókè àwọn aráàlú àti wípé yóò ṣẹnure fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àmọ́ bọ́jà yìí tí wọ́n ń yá tẹ́lẹ̀ ó ṣẹnure fún wa, kò yé èèyàn. Ọ̀gbẹ́ni Wálé Ẹdùn ṣàlàyé pé báńkì àgbáyé a máa yá àwọn orílẹ̀-èdè tí wọn ò bá rí ọwọ́ họrí, wọ́n máa ń yá wọn ní irú owó yìí. Mínísítà ètò ìnáwó fi dá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú pé gbogbo ètò ti tò láti yá owó yìí sí àpò àsùnwọ̀n ìjọba àpapọ̀ láti lè ṣe pèsè àwọn nǹkan amáyédẹrùn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àfàìmọ̀ kí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kó má tẹ orílẹ̀-èdè yìí wọnú rà gẹ́gẹ́ bí àwọn alásọtẹ́lẹ̀ bí wọ́n ṣe sọ.